Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Ọmọ o làdòdó ẹyẹ, ọmọ o làdòdó ẹyẹ, orí mi fún mi lọ́mọ tí yóò ṣègbè lẹ́yìn mi. Ọmọ o làdòdó ẹyẹ, ọmọ o làdòdó ẹyẹ, orí mi fún mi lọ́mọ tí yóò ṣègbè lẹ́yìn mi. Àpáta dé àpáta pààrọ̀ ewì dé, ẹ̀wí fẹ́ni tí ó mọ̀ pé àdòdó lọ́mọ jẹ́ èso lọ́mọ jẹ́nu ayé. Ẹni wáyé tó ṣàbíyamọ pẹ́lẹ́ gidi ló yẹ kó máa dún lọ́wọ́ bàbá òkè. Happy birthday to you Ahmed ọmọ Olóyèdé, òní lọ́dún rẹ. Ìyá rẹ ló ní kéwì fún ọ. Òótọ́ làwọn àgbà sọ pé ojú mẹ́rin ní bímọ ìgbójú ní tọ́mọ. Mrs. Akínbọ̀dé Ìyábọ̀ obìnrin rẹ ló ń jẹ́ láwùjọ àwọn abiyamọ. Mrs. Akínbọ̀dé ló ní kí máa kí Ahmed ọmọ Olóyèdé pópó ọdún. Mr. and Mrs. Olóyèdé akíyìn o. Èdùmàrè òkè tó fún yín ní Ahmed kò ní kánjú jọmọ òun lọ́wọ́ yín, ẹ̀yin tọlọ́fà mọ́jọ mò ń bọ̀. Mrs. Akínbọ̀dé ó tún ní kí n máa bá òun kí àwọn ọmọ òun kan dáadáa. Afọlágbadé Màlí pẹ̀lú Afọlábí Àgbékẹ́. Ìgbàrà odò níṣẹ́lé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹ̀yin lọ́mọ Olúbẹ̀yẹ lárí ìsàjẹ́. Ẹ̀yin lọ́mọ ẹyẹ kìí ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti torí ògún lọ́nà Ìgbàrà odò. Ó yá ilé ọlọ́jọ́ ìbí tòní Ahmed Olóyèdé, ọmọ Ìyẹ̀rú Ọ̀kì, ọmọ Olofa Mojo, ọmọ Lálọ́mí, ọmọ Omilọ́lá, ọmọ Abásújókọ, ọmọ Ìjàkadì Kátàkìtì lóró Tọ̀fà. Ìwọ lọmọ pínre ọmọ búre ọmọ láre pínre búre láre ọkọ gbẹdọjú kan. Torí kọkọ bájú kan nílé Ọlálọ́mí ọba ní kọ́wọ́ lóró. Happy birthday to you o. Ó sọdún èyí. Wàá dàgbà lágbà wàá ṣèyí tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Orí ẹ jẹ́ kó o dàgbà lágbà kó o ṣe ohun tó mọ́ ṣe fún bàbá kó o ṣe ohun tó mọ́ ṣe fún yeye. O ò ní kúdekú o ò ní fàìsàn lògbà. Ọmọ aráyé ò ní sẹ́ ọ lórí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àwọn òbí rẹ̀ á jèrè rẹ̀ lágbára lọ́wọ́ bàbá òkè. Happy birthday to you na and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tó yín agbéra padà sínú kókó ògì bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán agbéra padà sínú sàárẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ tí mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Ọmọ o làdòdó ẹyẹ, ọmọ o làdòdó ẹyẹ, orí mi fún mi lọ́mọ tí yóò ṣègbè lẹ́yìn mi. Ọmọ o làdòdó ẹyẹ, ọmọ o làdòdó ẹyẹ, orí mi fún mi lọ́mọ tí ó ṣègbè lẹ́yìn mi. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.